Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ri masalasi okadu ni ilu Ibadan oni awa. Masalasi won ti ko lati on the 31st gege ba se wo loke. 31st 8 ni 1980. Oni masalasi ti nbe bo se wa bayi na ni lati gba ti won ti si ati 1980. Lati odun odun to ti pe seyin ni masalasi ti wa. Ologun Olorun ba a ma fi han yin awon aye kokan ninu awon masalasi na kale mo pe ninu awon oldest mosque in Ibadan oni masalasi wa e ma ba ka lo eri aye yi ni ibi ti a ma gba lo si alwala lati 1980 oni aye ti wa bayi ti o si yirin ti o si wo debi debi won tun ko en ki Olorun ba san awon ti won ko ni esan olore aye yi ni won tin se alwala en ba fe se alwala en e wo lati 1980 ni awon mi si wa nbe ti o si jade dara dara inu toilet ibe ni yi eh te ba ti wo eyin go ti pe bi won se ko toilet yen to gege bi awon yi igbaun gege bi olaju aye igbaun be na ni won se ko toilet ibe na yi ni awon opinrin ni won tin se aluwala aye ni aya won obirin ti won tin se aluwala e mo boyo e wa fi won aye ni aye ta wo mi tin se aluwala eyin e wo aye yin o po sugbon so ibi ni awon obirin tin toilet e so won ni toilet yen so ibi ni awon obirin tin toilet ni odo awon obirin a mo wo inu masalasi na a de mo fi han ara wa awon interior to me ninu masalasi na so abawole masalasi oke adu matala oni enwo yi so ibi ni gbogun en gbawole abawole meji loni so there is two entrance so this is the first entrance ipo nbo lati ta ibi to ko gbawole ni wa lati 1980 ni aye ti wa bayo ti o si yirin ti o si kini ta ba fe lo si oke ibi ni a gba lo oke a le gba bi lo soke asi le gba okan yen e so won lokan yen na okan yen a le gba lo si oke so abawole aye yen gangan ni yi so won ti tibi won fa lo ya ta pe awon ti won fe din ta ba won kankan so won ti aye yi fun security purpose so bo inu run masalasi matala gangan ni yi to fanfan la wa ti o ya ba mo aye yi gangan ni a npe ni masalasi oke adu central mosque ti won ti ko ninu awon oldest mosque in Ibadan oni masalasi wa ene o gba won aye yi so wa fi bi han won ibi ni won sile fun awon ti won se lanfani fun awon ti won wa fe kirun npe fun awon ara ta ti won fe kirun lati je kirun pelu awon eyan e mo bo wa soke so ona oke ti a gba lo si oke ni yi so ninu awon ema itun be ni masalasi o na ni pe bi masalasi ti tobi to won e ki jima ni masalasi so latara idi kan si mi oyibo imiran mi so won e ki jima leyin awon irun mararun ti a ma n ki oni kan ni won ki mo yato siyun won e ki jima ni masalasi eyin e wo aye na kolon ba so awon ti won satun se be kon ba se won lesson lori e so won randi aye oke ni yi ni odo ene o gba won ogiri re lati 1980 o ya awon ti won ko gbogun won nisin yi gbogun won ti kutan gbogun won ti won ko masalasi wallahi ki se pe won ti kutan yanyan ti o ni se pe nikan kan nu won ma sugbon masalasi ti won ko na si nbe ti o si ma be ila ya omi kiyama titi di ojo mi da kiyama eto so e so won ni ita so aye na ni masalasi matala oke adu central mosque so matala gangan ni je tele tele so masalasi matala lo je tele tele sugbon ni so awon odun merin awon odun seyin so won so masalasi na di oke adu central mosque won pe ni matala ma e wo e so won loke yi eyin e won oke e wo lati 1980 oni oke na ti wa
So ojo yo pe awon ti won ko won lu awon material gidi won fi aniyan gidi ko ela eyin ewo ewo agbe bo si wa agun ti wa nbe nisin oke bi won se so fun wa o ti wa nbe nisin kete ni abi 1888 oni won lo ti wa nbe ti o si yirin ti o yirin o tun mo si pe ti won ba mu gaga ko nu masalasi ko sin to le dinu masalasi ba go se wa nanu bizo si on ba wa oku na ilayo mi ki ama bi o se wa na niyan ki olon ko ba san awon ti won ko masalasi na olon ba san won lesun lori ogun won na olon ba foriji won bi ko won ti bo salu ki ama won ti bo sodo re olon ba foriji won so aye nu masalasi na ni ibi ti imam man duro si gangan so ibi ti imam man duro si ni taisi iwon ese se ni o so lati 1880 bo si wa na lo si wa so won ese se won se ni sin yi ko ti todun meji aba odun kangan tori pe awon aloku taisi yen na sin yi awon ton lo oni ewo to ti mo si pe won sese se taisi lele yi ni to wa wo lele so fin ma ro giri o ti wa nbe lati 1880 mo se si masalasi so eni awon bi oju ona ti won se ngba gba owo ni masalasi ni aye gbanu bi en eyin ni awon gien lati 1880 awon gien si tun wa nbe daada ton si tun dun kurukuru ni mo ge awon ti won ko ile yi so awon ti won ko le olorun won ko pelu aniyan to da pelu aniyan re olorun si ba san le san lori aye na ni gba awon speaker yin ni awon speaker speaker to awon onigi oni laye gban oni won lo so awon fanu na awon fanu aye gban ni won fi sibe so o yato sa awon fanu ti an lo ni igba ode to tun ma se pe gbogbo nkan laye ba ta on na ni yo se kini yo pada gbo ti o si pada se kini ti o si pada old e wa su won ni gban wa yi so ibi ti e na bo se dun korokoro ibi ti won ko awon iwe olorun ba sini awon alquran keni ibi ti won aye ti won ko si na ni so ibi e wa su won ni bi ibi ni a gba lo si oke so fun ayin to ba fe gba ninu awon aye ta ma gba lo si oke on ni ibi wa so ko san fan fun wa ti wo be ata pe ibe yen so o fun po den ero pe won si won ti si bi ni so ti pe so ninu awon aye ti o tun store ni yi ibi ti won ma ko awon kan masalasi si gba awon kan ti o wulo ninu mosque o gba awon kan ti won loku gba awon shatan lo ibi ni store masalasi ene wa e wo fanu wo gbe so o ti pe ke se pe kini ati 1980 o gba awon doko o gba awon aye ogun won lo ti ku tan tan yan sugbon ko si so il ti won kon gba yen o si nbe the same to si seku itele ka na se kini ka na wa nti a le to le ma seku leyin wa ile ta ba ko omo wo le gbe be family wa o le gbe be ma leyin awa ta ba ti ko to pe leyin igba ti o ba fi di igba ti won so yo tu ti kini yo ti di old mo ta ba ko le olorun ile olorun le di old ile olorun le gbo ile olorun le ti ko si le te lai lai la load ni won gba te ki muslim ma si nbe lori ile alaye so ile olorun le ti lai lai ene su won gba won ayin na ayin na wo awon ile ti o ro kiri ka masalasi na niyan gbogbo won ni won ti fe wo tan ti won ba se ti wo tan gan ni sunme wo le olorun di gbi lo si wa latara pe ile olorun ni to bi ta ba si npe ni ile olorun olorun na ni mojuto so gbogbo won ti won ko ile yi nisin yi gbogbo won karata ni won ti ku tan ko se to nbe laye nu won ma so omo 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 onu mojuto awon omo omo gan won si le gbe be sugbon ile olorun ko se ti onu o ni kirun be ti a lo fi mo generation to tun bo le yin wa to ba tun de bi to ba de aye yin na so yo ma tun ohun fe kirun ni ile olorun na ni eyin na awon le awon ale aye atijo awon le te pe ko si en to le gbe be mo ninu emi ati yin kodà wa tan awon don gbe be gan won gbara pe kini ka won tun koru kan gberu ile to da ju bayi lo oni to sumo pe gbogbo nkan laye yi pelu century ni pelu igba ni awon ile nisin nigba ti won awon ile to da junu bo nisin nkan mo pe se ile ma o ti di
ile aye atijo ki won ba foriji gbo awon ti won ti bo salu kiyama patapata ninu won igba ti mo sala si o fe mo won bi aye yi o gba awon eyan mo o lo so pe ka won sun si waju ka won se kini ki awon fe mo sala si ni won ba bi agbara ile lati so bo se to be na ni so eyin le gbo aye na ni yi so lati 1980 ita masala sinani ita masala sinani so abawole iti o wa fun masala sinani fanfani awon ti won ba n bo lati agbo le bayi so won le wo bi yi so ina gbo awon so abawole nla ni fun gbogbo ya moto ni nkan kan ni to ba fe wole so abawole meji ni o wa to je main gate alawo kon ni so wole keji ni yen ni okan e so won ni wole keji ni yen ni okan yen ene o so abawole meji to wa fun masala si oke aduna ni e so won gbogbo oke so ki olorun ki okun gbogbo awon ti won moju to yi olorun na lowo olorun ba kun won lowo ki agba awon mo pin so ile olorun ni so gbogbo awa ta ba je kini gbogbo awa ta ba nsemi ni time yen o ti di iwo fun wa o ti di responsibility so it's our own responsibility to take care of the mosque because it's for Allah so not for anyone okay olorun ki o kun wa lowo.